Africa Content TV ba na ba ba mike mo ba da de yi da ba ti eni ti ijoko yi to to si leni to je pe gogo agbara ijoko yi owo won lo wa bi eyan ba woju agbo yi to won ti lawa ni e bo ti le to bi to yo joko leyin baba wa gba ni bari ga ni nitori pe inu ile olufimo yi inu ile baba ni mo wa ki ka ni baba wa gba for the that shake muktado adio baba mbariga adamo hayatahu alhadi wa king saidi shuba ti won je baba mi won ni adamo allah hayata shaykhi shaykhu mu ibariga ni lela adamo allah hayata shaykhi shaykhu mu ibariga ni lela eyi to jomi loju mo mi eni pe won ba jo tabi shaykhu mu yi ojo ape lo je won wa ni ape lela ni ju Eto ni ati pele itawai. Eto kule talo si bi okwe.